Èmi Abíọ́dún Ọmọláwuyì mo tún fi àkókò yìí mo fi ń kí gbogbo wa pátápátá wípé ẹ tún kú ọjọ́ méjì, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ ǹlẹ́ ń bẹ̀ ń o, ẹ kú kàlẹ̀. Bó bá jẹ́ àárọ̀ lẹ̀yin ń gbọ́ mi mo kí yín ẹ káàárọ̀ ń bẹ̀ ń o. Bó bá jọ̀sán ni ẹ káàsán, bó bá jálẹ́ òun lẹ̀ ń gbọ́ mi ẹ káalẹ́. Ìwé ìtàn tá ń kà lọ tí àkọlé rẹ̀ ń jẹ́ ikú, òun náà ni a tún máa kà síra wa létí ní wákàtí yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, ẹ ké sáwọn aládùúgbò yín káwọn náà ó jókòó kájọ gbádùn ìtàn yìí dáadáa. Ibo la bá a dé? Bẹ́ẹ̀ bá gbàgbé ẹ rántí wípé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń ṣiṣẹ́ láabi ní inú ọgbà ilé ìwé kan, òun ni wọ́n ṣàdédé ń kú ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Ta ló ń pa wọ́n? Ìwádìí ń lọ lórí rẹ̀ lọ́wọ́. Àwọn agbófinró, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, wọ́n lọ bá Fádáre ní ilé ìtura kan tó farasin sí, tó farapamọ́ sí, tí gbogbo èèyàn sì rò wípé Fádáre ò sí lókè erùpẹ̀ mọ́, wípé ó ti ṣaláìsí. Kí ni tó ń ṣẹlẹ̀ gan? Ẹ rántí wípé ọ̀dọ̀ rẹ̀ òun làwọn agbófinró òun ni wọ́n dé gbẹ̀yìn tí wọ́n ṣiṣẹ́ ìwádìí ìwọ̀n dé tí wọ́n sì ní àwọn ó fòfin gbé. Yorùbá níbi aróko tì sí ibẹ̀ náà là á fàbọ̀ sí. Ẹ̀já máa tẹ̀síwájú nínú ìwé ìtàn ọ̀hún kí gbogbo wa ká lè rí gọ̀ǹgọ̀ tó sọ. Ẹ máa bá mi ká lọ. Ẹ jẹ́ n sún sẹ́yìn díẹ̀ níbi tá a bá dé tẹ́lẹ̀. Ẹ̀yin fúnra yín ti sọ wípé alẹ́ ni àwọn edé àti ẹja òun ni wọ́n fẹ́ràn láti máa jẹ. Bí ẹ kì í bá wọ odò Àhóyaya ní alẹ́, ṣé orí pápá òun lẹ ti wá ń pẹja àti edé tí ẹ̀ ń pa ni? Ìrẹ̀wẹ̀sì bá ọkàn Fádáre, ó dákẹ́ lọ díẹ̀ kó tó ní n kì í wọ odò Àhóyaya ní alẹ́, ìgèrè àti àwọn òun ni mo fi ń pa ẹja àti edé bí alẹ́ bá ti lẹ́. Dèjì ní bí Àdìsá ò bá sí lókè erùpẹ̀ yìí bí ẹ ti wí, a jẹ́ wípé ẹ̀yin ní ọ̀daràn tí à ń wá, ẹ̀yin ní ẹ̀ ń pa àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn ọ̀hún. Ẹ̀san ohun tí wọ́n ṣe fún yín òun lẹ sì ń gbà padà. Ipò rúru ọkàn bá Fádáre, ó wojú Túbọ̀sún kí ó tó wí ohunkóhun. Dèjì ní a ó fi ọwọ́ òfin mú yín, ẹ ní láti tẹ̀lé wa lọ sí àgọ́ wa báyìí. Ibi tá a bá ìwé ìtàn dẹ́nu, ẹ jẹ́ á máa tẹ̀síwájú. Fádáre wojú Dèjì, ó tún wojú Túbọ̀sún, ó ní a ò jọ sọ ọ́ báyìí o ọ̀gá. Túbọ̀sún ní ẹ má bínú ọ̀gbẹ́ni Fádáre, ẹ̀yin náà ẹ ò nàtán fún wa lórí ọ̀rọ̀ yìí. Bí ẹ bá sọ òkodoro ọ̀rọ̀ fún wa ni, a ò bá fi yín sílẹ̀ kí ẹ máa lọ sílé. Ẹ má gbàgbé wípé bí a bá fi yín sílẹ̀ báyìí gan, ẹ̀mí yín ó wà ní inú ewu. Fádáre ní ẹ ò ṣe fi ẹ̀mí mi sílẹ̀ nínú ewu. Sí ẹ̀yin òun lẹ ti ń sọ mi láti ìgbà yìí wá ni. Ẹ jẹ́ kí n máa bá tèmi lọ o. Ìran mi ò ṣẹ̀wọ̀n rí. Dèjì ní kò sí ibi kankan tí ẹ ń lọ o. Bí ẹ ò bá sọ ibi tí Àdìsá wà fún wa, àfàìmọ̀ ó ní ẹ ò ní fi aṣọ péńpé roko ọba. Ẹsẹ̀kẹsẹ̀ òun ló hàn lójú Fádáre wípé ọmọ akin rẹ̀ ó ti ń ṣojo. Dèjì dìde dúró lórí ẹsẹ̀ rẹ̀, ó yọ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kan jáde ní ẹ̀gbẹ́ ṣòkòtò. Ó kọjú sí Fádáre, ó ní ẹ fún mi lọ́wọ́ yín. Fádáre wojú Túbọ̀sún, ó ní ẹ̀yin nìkan ni mo gbàgbọ́ o ọ̀gá, ẹ̀yin ọ̀nà òun lẹ sì ti ń já mi kulẹ̀ lọ yìí. Túbọ̀sún ní ẹ má bẹ̀rù ọ̀gbẹ́ni Fádáre, bí ẹ bá ti ṣe ohun tó yẹ kò sí ewu lóko àfi gìrìrì àparò. Fádáre ní gìrì àparò tí mò ń rí yìí náà ó tó ewu. Kò burú o, ọmọ kì í dáràn kó má lè tan. Àdìsá ò kú ní tòótọ́, ó sì ń ṣẹ̀mí lókè erùpẹ̀. Àkànjí, Dèjì àti Túbọ̀sún wọ́n wo ojú ara wọn. Dèjì ní ibo ni Àdìsá ọ̀hún òun ló wà báyìí. Wọ́n ò mú yín dé ibẹ̀ bí ẹ bá fẹ́. Túbọ̀sún ní bí ó bá ti yá eégún ó ti yá ọ̀rẹ́, jẹ́ kí a tètè máa lọ sí ibẹ̀ báyìí. Fádáre rẹ́rìn-ín ó ní ibo lẹ pé, ṣé ibi tí wọ́n ti ń jẹ tinú ẹyin ni àbí ibi tí wọ́n ti ń jẹjẹ ọ̀bọ̀kún tí wọ́n tún mu ọtí tútù lé? Ó jọ wípé Àdìsá àtijọ́ lẹ mọ̀
àdìsá tuntun ó gbóná ju àpáàrà lọ. Paramọ́lẹ̀ làdìsá, agbára ẹ̀yin mẹ́ta yìí ò ká. Gbogbo agbófinró ilẹ̀ yìí wọn ò lè rí i mú. Túbọ̀sún tún rẹ́rìn-ín, ó ní ọ̀wù ọ̀gbẹ́ni Fádàrẹ, ẹ̀là lọ̀rọ̀, bá ò bá là á kì í yé ni. Ọ̀rọ̀ rẹ ò yé mi dáadáa. Ṣé bí àdìsá ni? Fádàrẹ ní àdìsá ni ní tòótọ́, ṣùgbọ́n ó ti kúrò ní àdìsá tí ẹ mọ̀ tẹ́lẹ̀. Ọmọ ojúmọ́ kan, oògùn kan, òun ní àdìsá tí ẹ fẹ́ lọ bá o. Mo wí fún yín tó o. Dèjì ní ṣé ohun tí òun sọ ni wípé àdìsá lóògùn? Bẹ́ẹ̀ ni ọ̀gá, òun làbá máa pè ní ọmọ ajáwé sọ lórúkọ. Lẹ́yìn tí mo yọ ọ́ ní inú odò Ahóyaya lóru ọjọ́ náà, ibi tí mo gbé e lọ fún ìtọ́jú, òun ni wọ́n ti sọ ọ́ di ọkùnrin. Dèjì rẹ́rìn-ín, ó ní ẹ má ṣe yọnu ọ̀gbẹ́ni Fádàrẹ, ìjọba ni wá, ìjọba amúnimóògùn. Fádàrẹ wojú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ó minú, ó ní bí ẹ bá ti dá ara yín lójú, ẹ jẹ́ kí a lọ. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n sì jáde lọ. Ọkọ̀ àwọn Túbọ̀sún ó ti rin ìrìn nǹkan bíi 30 ìṣẹ́jú kúrò láàrin ìlú kí Fádàrẹ kó tó sọ fún Túbọ̀sún tó wa ọkọ̀ wípé ó dá ọkọ̀ dúró lẹ́bàá ọ̀nà lábẹ́ igi gẹ̀rẹ̀jẹ̀ kan báyìí. Túbọ̀sún tẹ ìjánu ọkọ̀ náà sì dúró ní abẹ́ ibòji igi ọ̀hún. Túbọ̀sún, Àkànjí, Dèjì àti Fádàrẹ wọ́n sọ̀ ní inú ọkọ̀. Fádàrẹ wo gbogbo àyíká bí ìgbà tó ń wá nǹkan kan. Lẹ́yìn náà òun ló sọ fún àwọn Túbọ̀sún wípé kí wọn ó tẹ̀lé òun. Fádàrẹ yà sí ọ̀nà ìlàgbẹ̀ kan báyìí tó tóóró. Ọ̀nà náà tóóró bí ìfun ejò. Wọn ò tí ì rìn ju ìrìn ìṣẹ́jú méjì lọ ní ọ̀nà ọ̀hún tí wọ́n fi pàdé ọmọbìnrin kan báyìí tó gbé agbọ̀n lórí. Ẹ̀fọ́ tútù ó kún inú agbọ̀n náà fọ́fọ́. Dájúdájú oko ni ọmọbìnrin ọ̀hún ti ń bọ̀. Ọmọbìnrin náà kí wọn dáadáa, àwọn náà sì dáhùn bí ó ti tọ́. Bí ọmọbìnrin náà ti kọjá lára wọn tán, ó dúró, ó sì bójú wo ẹ̀yìn láti wò wọ́n. Ọmọbìnrin náà ń bá ara rẹ̀ sọ̀rọ̀ bí ó ti ń wo àkẹ̀yìnsí wọn lọ, ṣùgbọ́n kò sí ẹni tó gbọ́ ohun tí ọmọbìnrin ọ̀hún wí. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀ tí wọ́n ti ń tọ ọ̀nà náà bọ̀, ó ní wọ́n yọjú sí ibìkan báyìí tó tẹ́jú díẹ̀. Wọ́n ń wo ilé kan tí wọ́n fi koríko kọ́ ní ọ̀kánkán. Fádàrẹ dúró sí i, ó bojú wo ẹ̀yìn láti wo àwọn Túbọ̀sún tó ń bọ̀ lẹ́yìn rẹ̀. Ó na ọwọ́ sí ilé náà, ó ní ibi tí àdìsá wà, òun nìyẹn o. Túbọ̀sún rọra fi ọwọ́ rọ́ Fádàrẹ sí ẹ̀gbẹ́ kan. Ó kọjá sí iwájú Fádàrẹ, ó fi ọwọ́ kan ìbọn ìléwọ́ rẹ̀ tó wà ní ibi ẹ̀gbẹ́ ṣòkòtò. Ó sì rí wípé ìbọn náà wà níbẹ̀. Ó wojú Àkànjí àti Dèjì, ó ní ẹ múra gírí. Túbọ̀sún sọ fún Fádàrẹ wípé ó fi ara sin sí ibi igbó kan tó wà nítòsí ibi tí wọ́n dúró ọ̀hún. Òun àti àwọn tó kù wọ́n sì ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ sí ọ̀nà ilé ọ̀hún. Bí wọ́n ti fẹ́rẹ̀ dé ẹnu ọ̀nà ilé náà, Túbọ̀sún ó fi ọwọ́ ṣe àpèjúwe fún Dèjì wípé ó gba ibi ẹ̀yìn náà lọ. Ó sì tún fi ọwọ́ ṣe àpèjúwe fún Àkànjí ibi tí òun náà yóò dúró. Túbọ̀sún súnmọ́ ẹnu ọ̀nà ilé ọ̀hún, ó mú ìbọn ìléwọ́ rẹ̀ jáde, ó sì ń yọ́ lọ sí ẹnu ọ̀nà ilé náà bí ẹkùn tó ń ṣọdẹ ẹran. Bí ó ti dé ẹnu ọ̀nà, ó rí wípé títìpa òní ilẹ̀kùn àbáwọlé ilé náà wà. Ó kọ́kọ́ dẹ etí sílẹ̀ bóyá òun lè gbọ́ ìró ohunkóhun láti inú ilé ọ̀hún, ṣùgbọ́n kò gbọ́ ìró kankan. Ó dá ìbọn ìléwọ́ rẹ̀ padà sí ọwọ́ òsì, ó fi ọwọ́ ọ̀tún kan ilẹ̀kùn ọ̀hún, ṣùgbọ́n kò gbọ́ ìdáhùn kankan. Àsìkò yìí òun ló tó yẹ ẹnu ilẹ̀kùn náà wò, tó sì rí wípé títìpa òní ilẹ̀kùn wà. Ìgbà yìí ló sì tó rí wípé kì í ṣe wípé ilẹ̀kùn náà wà ní títìpa nìkan,
ilé náà kò jọ ibi tí ẹnikẹ́ni wọ̀ ní àti bí oṣù bíi méjì sí àkókò ọ̀hún. Túbọ̀sún tún wo gbogbo ilẹ̀, ó sì rí wípé kò sí àpẹẹrẹ wípé ẹnikẹ́ni wọ inú ilé náà láti bí oṣù díẹ̀ sẹ́yìn. Ó kì ìbọn ìléwọ́ rẹ̀ padà sí ibi tó ti yọ ọ́. Ó ṣẹ́wọ́ sí Dèjì àti Àkànjí wípé kí wọ́n máa bọ̀. Bí wọ́n ti dé ọ̀dọ̀ rẹ̀, Dèjì ní ibi ò jọ ibi tí ẹnikẹ́ni wọ̀ láìpẹ́ yìí rárá. N ò lérò wípé òótọ́ wà nínú ọ̀rọ̀ Fádàrè. Ọ̀rọ̀ Fádàrè tí Dèjì mẹ́nubà yìí, òun ló sọ iyè Túbọ̀sún jí. Ó sáré wo ọ̀nà ibi tí wọ́n ní kí Fádàrè ó dúró sí de àwọn. Èrò rẹ̀ ni wípé ó ṣeéṣe kí Fádàrè ọ̀hún ó ti na pápá bora. Ṣùgbọ́n ó ṣe ìyàlẹ́nu, Gamboro òun ló ń wo Fádàrè ní ọ̀kánkán. Túbọ̀sún ṣẹ́wọ́ sí wípé kó máa bọ̀ lọ́dọ̀ àwọn. Fádàrè ò sì fi àkókò ṣòfò tó fi kàn wọ́n lára ní ibi tí wọ́n dúró sí ọ̀hún. Bí ó ti dé ọ̀dọ̀ wọn, ó ya òun fúnra rẹ̀ lẹ́nu bí ibẹ̀ ti rí. Fádàrè ò mọ ìgbà tó sọ wípé bí Àdìsá ò bá gbé ibí mọ́, ibo ló wá lè wà o? Ìgbà wo òun ló sì kúrò ní ibí? Dèjì ní ìbéèrè tó yẹ kí a bi ọ́, òun ni òun bi wá yìí. Fádàrè sí ojú sókè láti wo Dèjì, ó ní n ò bi yín, mò ń bi ara mi ni. Túbọ̀sún ní ọ̀gbẹ́ni Fádàrè, ẹ̀yin lẹ sọ fún wa wípé ẹ ní ìgbàgbọ́ ní inú mi. Mo sì ti gbìyànjú agbára mi o láti má já yín kulẹ̀ lórí ìgbàgbọ́ tí ẹ ní sí mi. Ṣùgbọ́n ó jọ mí lójú wípé ẹ lè máa fi ẹ̀kọ́ taná fún àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí. Kò sí ìgbà tí ẹ ní fi aṣọ péńpé roko ọba o, bí ẹ ò bá ṣọ́ra. Fádàrè ní ọ̀wù ọ̀gá, ṣe bí èmi sáà ni mo mú yín débí. Túbọ̀sún ní ìgbà tí a dé ibí tí a ò wá bá Àdìsá ńkọ́. Fádàrè tún dorí kodò, ó ronú lọ gbárí fún ìgbà díẹ̀. Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, òun ló ṣí orí sókè padà, ó ní àbí. Àkànjí ní àbí kíni? Fádàrè ní mo tún mọ ibi tí a lè wá Àdìsá sí ni. Dèjì wo Fádàrè, ó ní bí a bá wá dé ibẹ̀ tí a ò rí Àdìsá, ẹ ó rí pípọ́n ojú mi o. Fádàrè wojú Dèjì, kò wí nǹkan kan tó fi kọjú sí Túbọ̀sún, ó ní ẹ tẹ̀lé mi ọ̀gá. Fádàrè ń lọ ní iwájú, àwọn Túbọ̀sún wọ́n ń tẹ̀lé e lẹ́yìn. Wọ́n ti rìn sí iwájú díẹ̀ kí Túbọ̀sún tó ní ibo là ń lọ báyìí. Fádàrè ò wẹ̀yìn, bẹ́ẹ̀ ni kò dúró, tó fi fèsì wípé ọ̀dọ̀ bàbá tó ṣe ìtọ́jú Àdìsá lẹ́yìn tí wọ́n ṣe ìkọlù sí òun là ń lọ. Ó ṣeéṣe kó jẹ́ wípé ibẹ̀ òun ni Àdìsá òun ló wà. Túbọ̀sún ò wẹ̀yìn láti wo Dèjì àti Àkànjí. Ó sún èjìká méjèèjì sókè láì wí ohunkóhun. Ó tún kọjú sí iwájú padà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n sì ń tẹ̀lé Fádàrè lẹ́yìn. Àkànjí wo aago ọrùn ọwọ́ rẹ̀ wò. Aago 4 ìrọ̀lẹ́ ó kọjá ìṣẹ́jú 6. Àkànjí ní ọjọ́ mà ti ń lọ. Ìgbà wo òun la tó fẹ́ dé ibi tí à ń lọ? Ìgbà wo òun la sì fẹ́ padà sí àárín ìlú? Fádàrè ò wẹ̀yìn, bẹ́ẹ̀ ni kò dúró, tó fi fèsì wípé a ò ní pẹ́ dé ibi tí à ń lọ. Ẹnikẹ́ni kò sọ̀rọ̀ sí ara wọn mọ́. Ohùn ẹsẹ̀ wọn nìkan òun ló ń dún warawara lára ewé tó ti rẹ̀ sí ojú ọ̀nà tí wọ́n ń tọ̀ lọ ọ̀hún. Àfi ohùn ẹyẹ ọlọ́kan òjọ̀kan tí wọ́n tún ń gbọ́ ní gbogbo agbègbè ọ̀hún. Lẹ́yìn tí wọ́n ti rin ìrìn ọgbọ̀n ìṣẹ́jú ní ojú ọ̀nà náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìró odò ahóyaya bó ti ń hó ní jìnnàjìnnà lọ́hùn-ún. Túbọ̀sún ta ojú ká, ó sì ń wo ahéré kan ní ọ̀kánkán. Èéfín ń rú jáde láti inú ahéré ọ̀hún. Èyí fi hàn wípé bí ènìyàn tilẹ̀ sí nínú ahéré náà, dájúdájú ẹnìkan ò jìnnà sí ibẹ̀. Bí wọ́n ti ń súnmọ́ ahéré náà, ó ní àwọn ajá méjì kan òní wọ́n bẹ̀rẹ̀ sí ní gbó kíkankíkan. Wọ́n gbọ́ tí ẹnìkan bẹ̀rẹ̀ sí ní pe orúkọ àwọn ajá náà láti inú ahéré. Bí ẹni náà ti ń pe àwọn ajá náà, òní àwọn ajá náà òní wọ́n wọ inú ahéré tí wọ́n sì ń jáde padà, tí wọ́n tún ń gbó lóhùn rárá. Bàbá àgbàlagbà kan jáde láti inú ahéré ọ̀hún.
bí ó ti rí àwọn Fádàrè òun ló ní Fádàrè ìwọ ni. Fádàrè ní èmi ni o bàbá. àwọn ajá náà súnmọ́ Fádàrè, wọ́n fi imú rùn ún ní ara, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní jùrù sí i. wọ́n bẹ̀rẹ̀ sí ní kun àwọn túnbọ̀sún. bàbá náà sọ fún àwọn ajá méjèèjì wípé kí wọ́n gbé ẹnu wọn dákẹ́. ẹsẹ̀kẹsẹ̀ òun ni àwọn ajá náà òun ni wọ́n sì sinmi tí wọ́n lọ sùn padà sí inú ahéré. bàbá náà ní a kì í réwú lọ́sàn-án o, ṣé kò sí nǹkan Fádàrè? ó wà o bàbá, ẹ̀yin la wá rí. bàbá náà rẹ́rìn-ín músẹ́, ó ní èmi lẹ wá rí àbí ẹ tọpa Àdìsá dé hìn-ín. àyà àwọn Àkànjí là gàràgà, wọ́n ń wò wípé báwo òní bàbá náà sì mọ̀ wípé Àdìsá ni àwọn ń wá. bàbá náà tún ní Fádàrè, kí ló dé tí o kó àwọn agbófinró wá sí ọ̀dọ̀ mi láì wí fún mi? Túnbọ̀sún la ẹnu sílẹ̀, itọ́ fẹ́rẹ̀ lè jábọ́ láti ẹnu rẹ̀. Fádàrè ní ẹ má bínú bàbá, bí ò bá nídìí obìnrin kì í jẹ́ ikú mólú. wọ́n mú mi ní ipá ni o láti mú wọn wá sí yìnyín. bàbá náà ní kò burú, kò sí ohun tí eku lè fi ológìnní dá lára. apá èkúté ilé kì í káwùsá. ẹ máa bọ̀ ní inú ilé. kábíyèsí Olódùmarè, kò burú, kò sí ohun tí eku lè fi ológìnní dá lára. apá èkúté ilé kì í káwùsá. ẹ máa bọ̀ nínú ilé. kí ni gọ́ngọ́ tó fẹ́ sọ ní inú igbó lákòókò yìí? ǹjẹ́ Àdìsá ìjọ ń bẹ lọ́dọ̀ bàbá yìí? bí Àdìsá bá wà lọ́dọ̀ bàbá yìí, irú èèyàn wo òun ni bàbá yìí jẹ́? ǹjẹ́ yóò gba àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ láàyè láti mú Àdìsá lọ? bí ò bá gbà wọ́n láàyè, kí lẹ rò wípé ó lè ṣẹlẹ̀ láàrin bàbá yìí àtàwọn agbófinró? ẹ wò mí, ẹ jẹ́ mọ́ ṣẹ́mi dédé síbí fún ti sáà yìí. lágbára lọ́wọ́ Olódùmarè, á tún máa tẹ̀síwájú láìpẹ́ níbi tá a ti dánu dúró yìí. ẹ má gbàgbé o láti subscribe sí YouTube channel yìí. ẹ má sì gbàgbé láti máa bá mi pín fọ́nrán yìí káàkiri kó lè jálé kó lè jókòó. lágbára lọ́wọ́ Olódùmarè, ojú yìí ti náà lẹ́ o, ojú òní ti ẹnì kọ̀ọ̀kan yín o. lágbára lọ́wọ́ Olódùmarè, ògìrì sákọ́kì ráhùn ìdí ẹ̀ní ráhùn rẹ gbogbo nínú ayé o. mo dúpẹ́ o lọ́wọ́ gbogbo yín fún àkókò yín àti àdúró tì yín lọ́lọ́kan òjọ̀kan. a tún máa pàdé láìpẹ́ láì jìnnà. ire o.